Yorùbá ni mí. Àwa lọmọ aládé. Ìmọ́lẹ̀ làwọn ọmọ Yorùbá. Àborí òkùnkùn biribiri o. Èdè wa, àṣà wa, àtàṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Orúkọ mi ni Ìyálóde Títílayọ̀ Àjọkẹ́ Ògúnlẹ́yìn, ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ Yorùbá ni wá, ọmọ kóòtù òjíire, ọmọ Odùduwà àtàtà. Ìrọ̀rùn làwa ń fẹ́ nílẹ̀ tàwa. Ohun tí a wá ṣe ní ìlú Ẹ̀gbá lénìí, ogun ò ní kóró wa o, ogun ò ní kóró Odùduwà, ogun ò ní já ìran Odùduwà, lásìgbò wa ń gbo kí gbogbo gbàmọ̀lẹ́ dìde, kí àwọn aláṣẹ fi aláṣẹ gbà kọ́ ṣàánú kọ́ jọ kó ní fa pé fá o, kó ní ṣọ̀gbọ́ gbé ṣọ̀gbọ́ ẹ̀ jáde, kó lé gbogbo eégún kó ní gbùdú kó gbé gbùdú kó ọlọ́ṣùgbọ́ṣù ọlọ́yàgbọ́yà kó lóró gbòòrò òrìṣà wà bíi tàtijọ́ ọ̀làjú àti àṣìlò èdè tá à ń lọ bá wọn lò ló jẹ́ ká pa nǹkan ìṣẹ̀ṣe wa tì. Àwa Yorùbá la ní àṣà, àwa la ní ìṣe, agbára wà nílẹ̀ kóòtù òjíire, adániwáyé adẹ́dàá ṣẹ̀dá dá ewé àti egbò wípé ká máa lò ká máa fi ṣera wa lóore. Ìyà yìí ti tó gẹ́, ìyà pọ̀ jù, ebi pọ̀ jù, ìfipábáwòyọ̀ bá àwọn obìnrin wa lò pọ̀ ti pọ̀ jù, ìjẹ obìnrin níyà ti pọ̀ jù, ìpayín kéké ti pọ̀ jù, àwọn ọmọ wa ò ríṣẹ́ ṣe, ìjínigbé ti pọ̀ jù, ìgbowó pálọ́wọ́ ẹni ti pọ̀ jù, ìfìyàjẹ àwọn àgbẹ̀ wa tó ń jẹ́ ká oúnjẹ jẹ ti pọ̀ jù. Ìdí rèé àti túmọ̀ tí a ṣe bọ́ sí òde ìlú Ẹ̀gbá lénìí pé kí gbogbo tọkùnrin tóbìnrin tonílé tàlejò tọmọdé tàgbàlagbà àti gbogbo wa ń malẹ̀ kọ́ dìde kọ́ bá wa jáde sí ìwọ́de tá a fẹ́ ṣe lénìí. A fẹ́ gba òmìnira nílẹ̀ kóòtù òjíire, a fẹ́ gba òmìnira nílẹ̀ Odùduwà. Àwọn ọmọ wa tó ń kàwé òríṣẹ́ ṣe, ọkọ òríṣẹ́ ṣe, òṣìṣẹ́ tó ń tajà òrówó, gbogbo nǹkan dàbí aláìmọ́ ṣe. A fẹ́ dá dúró. Nígbà yí àwọn bàbá ńlá wa wọ́n dá dúró, wọ́n ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n ń kọ́lé ńláńlá, wọ́n ń tọ́ ọmọ, wọ́n ń fẹ́ obìnrin, wọ́n sì ń ṣe gbajúmọ̀. A bẹ̀ wọ́n, àwa ọ̀ràn Odùduwà, a fẹ́ dá dúró. Àwọn àgbàlagbà wọ́n pọ̀ nínú òwe wọn, wọ́n ní tẹfẹ́tẹfẹ́ làwọn ò tẹfẹ́. Ẹ máa sọ wípé tẹfẹ̀tẹfẹ̀ àwọn ò tẹfẹ̀. Èṣù ọ̀dàrà ní owó ọjà láìpẹ́. Àti afárúgbó ní aboríko. Yíyan ìbáwọn lọ́jọ́ ìdìbò lẹ́kùn. Àgbàdé ọjà kò rí nǹkan kan. Ègún ni fún yín o. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá. Àrọ́mọdọ́mọ yín. Ègún ni fún yín o. Gbogbo ẹ̀yin ọ̀tá ọmọ Odùduwà. Àtẹ̀yìn àtọmọ yín àtìlẹ́ yín. Ègún ni fún yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sápamọ́. Tẹ̀ ló ń gbowó lọ́wọ́ ìjọba. Gbogbo ẹ̀yin tẹ̀ wà ní kọ̀rọ̀. Tẹ̀ ló ń gbowó nílé òkèèrè. Lórí ọ̀rọ̀ ọmọ Odùduwà àtàtà. Ẹ jẹ́ ìwí fún yín o. Ègún ni fún yín o. Lọ sísà. Aṣọ pupa. Nítorí wípé aṣọ pupa kì í pọ̀kú lọ sísà. Aṣọ pupa àwọn ọmọ Odùduwà. A ò bá wọn wá. A sì ní bá wọn lọ. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ilé wa, ilé yọ.
sójú dandan ní kájà lọ́rẹ́ àwọn òyìnbọn àlẹ́ ohun tó jù bọ́ lọ. kí ló jẹ́ sójà kí ló jẹ́ sójà olúwayé níwájú ìwọ̀n rẹ kí ló jẹ́ sójà kí ló jẹ́ gbogbo níwájú ìwọ̀n rẹ kí ló jẹ́ sójà kí ló jẹ́ gbogbo níwájú ìwọ̀n rẹ kí ló jẹ́ sójà. mo la fẹ́ dá dúró. ó tó jẹ́ àló tó jẹ́ ìjọba amúnisìn èyí má mà tó.